mò ń gbìyànjú àti sọ fún yín òun ni yìí kí ni mo ní ká mọ̀ pé Yacoob torí Ọlọ́run mo ní pé láti sin yìí lọ bọ̀dá Yacoob ni torí ilẹ̀ Yorùbá téèyàn bá jù yẹn lọ bọ̀dá ni wọ́n Kamil ó kàbùkò mo ní kẹ́ mọ́ pé Yacoob mọ́ bọ̀dá Yacoob ni kẹ́ bá jẹ́ kí ní ó bí mi sí yín sẹ́mi lẹ́ mú ṣeré ọdún mélòó ni Yacoob fi jù yín lọ ọdún òdo kan ọdún ọyọ kan ṣé ọdún kan tó fi jù ọ́ lọ ni o lè fọ̀bẹ búdànù ìrọ̀lọ́ pa o lè fọ̀bẹ búdànù ó jù yín lọ kì í sẹ́gbẹ́ yín èyí gbọ́dọ̀ gbọ́ Yacoob lẹ́nu yín mọ́ kí ló dé kí ni ṣe ń dùn ọ ni ń dùn ọ kí lè. Chihuahua kí ni jẹ́ Chihuahua èwo ni Chihuahua ajá kan ní jẹ́ Chihuahua ẹ̀gbọ́n yìí ni Chihuahua Adam bọ́ síbi ìrìn ọmọ mo ti láti sin yìí lọ Kamil dìde sókè mi ò gbọ́dọ̀ gbọ́ Yacoob lẹ́nu mọ́ bọ̀dá Yacoob. àwọn ọmọ sọ Yacoob Chihuahua. sọ fẹ́ gbọ́ ń bọ̀dọ̀ gbọ́ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà yẹn tẹ́ bá ń bá sọ̀rọ̀ ẹnikẹ́ mọ́ lo ẹ bọ̀dọ̀ ló hó mọ́. bọ̀dá Yacoob tó ẹ gbọ́n yín ni kìí ṣe Yacoob wambi Yacoob. ní báyìí mo sọ ní ilé ẹ̀kọ́ Yacoob ní ilé. ọ̀rọ̀ sọ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ pé ní Yacoob ní ẹ̀kọ́ torí mi ò ní wà ń bẹ́ àbí gbogbo ẹ̀ Yacoob sọ fún mi tó bá dé kò lè sọ kí ni ó máa sọ gbogbo ẹ̀ fún mi tó bá dé pé ẹ. kí ló sọ pàyà rẹ̀. pé kí ni. bódà wálé o. mo ṣe kí ni. bọ́dà gbajúmọ̀ mi lọ kí ìyá yẹn wá ṣe kí ni. ìyàwó mi ni ìyá yín kò gbọdọ̀ pè mí bọ̀dà ìyàwó ó lè máa fún mi ní ọ̀wọ̀ ó lè máa bọ̀wọ̀ fún mi kó máa lo hair fún mi ṣùgbọ́n kò lè pè mí ní bọ̀dà bọ̀dà báwo ìyàwó yóò sọ mọ̀ pé yẹn ń bọ̀dà wà ní ìbáwò sẹ́yìn rẹ̀ ti gbọ́ wọ́n ní bí ìyàwó mi ọmọ pè mí bọ̀dà o. You gonna explain tire got no evidence. Limau.